èyí lohun tí Aisha Buhari sọ nípa bí Tinubu ṣe jáwé olúborí. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ kejì oṣù kẹta ọdún yìí ní ìyàwó ààrẹ orílẹ̀-èdè wa arábìnrin Aisha Buhari ṣàpèjúwe oríire bí olùdíje sípò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress aṣíwájú Bọ́lá Ahmed Tinubu ṣe gbégbá orókè nínú ìbò tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí lọ́jọ́ àbámẹ́ta sátidé tó kọjá ọjọ́ 25 oṣù kejì ọdún yìí gẹ́gẹ́ bí ìlérí olúwa tó wá sí ìmúṣẹ. Aisha sọ̀rọ̀ yìí lásìkò tó ń gbàlejò ìyàwó ààrẹ tuntun sẹ́nitọ́ Olúrẹ̀mí Tinubu àti ìyàwó igbákejì ààrẹ tuntun Hajiya Nana Shettima nígbà tí wọ́n lọ dúpẹ́ àtìlẹ́yìn tó fún wọn nínú ilé ìjọba l'Àbújá. Ó ní láìwo ti ìyapa àti ẹni yòówù tó ń ṣàtìlẹ́yìn fún tẹ́lẹ̀ kí gbogbo wa gbà á gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fẹ́ nítorí a ò bá má ti rí i ṣe tí kì í bá ṣe ti orí ọ̀fẹ́ rẹ̀. Oríire gbogbo Nàìjíríà ni, bẹ́ẹ̀ ni ọkàn mi balẹ̀, mo sì nígbàgbọ́ nínú ààrẹ tuntun yìí pé kò ní dalẹ̀ nǹkan táwa ọmọ Nàìjíríà gbélé lọ́wọ́, kò sì ní já wa kulẹ̀ bó ti wù kó mọ. Àkókò ti wá tó báyìí fún wa láti tẹ̀síwájú ká sì gbájúmọ́ ọ̀nà láti tún ìrètí àwọn obìnrin àti ọ̀dọ́ orílẹ̀-èdè yìí ṣe. Fún díẹ̀ yìí, ìwọ ọmọ ìyá mi, à ń gbọ́kàn wa lé ọ báyìí láti sapá rẹ kó o sì ṣe ìgbélárugẹ fún ètò ẹ̀kọ́ àwọn obìnrin, ọ̀dọ́ àtàwọn ọmọdébìnrin. Bákan náà ló tún rán Rẹ̀mí Tinubu létí àwọn àdójúkọ ọlọ́lọ́kan òjọ̀kan tó wà níwájú ẹ̀. Ó wá gbàdúrà sí Ọlọ́run láti tọ́ ọ kó sì darí ẹ̀ gẹ́gẹ́ bó ṣe ń gbáradì láti di ipò ìyàwó ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà mú. Aisha tó sọ̀rọ̀ síwájú sí i pé iṣẹ́ takuntakun tó gbomi ló wà níwájú ìyàwó ààrẹ tuntun, ṣùgbọ́n pẹ̀lú àfojúsùn àti ìgbáradì tó yẹ, ó lóun gbàgbọ́ pé yóò ṣe àṣeyege nípò náà. Ó tún gbàdúrà fún un pé nígbà tó bá fi máa di ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí tí ìjọba tó wà lórí àlééfà yóò gbé ìṣàkóso orílẹ̀-èdè yìí fún ààrẹ tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn pẹ̀lú ayọ̀ àti oríire lọ́tùn-lọ́tùn ni yóò fi ṣe àjọyọ̀ ipò ààrẹ tó fẹ́ dìmú. Ó láwọn ń retí ìlọsíwájú àwọn obìnrin ilẹ̀ Nàìjíríà àti ipa pàtàkì táwọn náà yóò máa kó nínú ètò ìdàgbàsókè orílẹ̀-èdè wa. Monísọ́lá Sàká ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye online. Faith Adébọ́lá ló kà á sétí ìgbọ́ yín.